Ìran Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú, bẹ́ẹ̀ ni, láti Ṣómólú dé Agége, bẹ́ẹ̀ ni, látàgége délùú Kòròdú, bẹ́ẹ̀ ni, ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni, àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú Òde, bẹ́ẹ̀ ni, má bàjẹ́bú relé ọmọ alárẹ̀ o, má bàjẹ́bú relé ọmọ elébìrìpò. Ojúmọ́ ayọ̀ ló mọ́ ẹ lónìí o. Olúdáre Olúwaṣeun ọmọ Olúsì, orí rẹ̀ àfire ni, ire ni, ire ni lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Òkú ayọ̀ òkú ọdún o, mo lóòkú ayọ̀ òkú ọdún, àṣeyíṣemí sí lágbára Ọlọ́run. Orógbó ló ní kó o máa gbó, Olúwaṣeun obì ló ní kó o bí kú dànù dandan. Òní tẹ́ òní tí ìwọ onírìn ń gbé sọnù bí ó ṣe bí ọmọ nínú ọdún tuntun. Ọdún tó mú lónìí ọdún owó, ọdún tó mú lónìí ọdún ọlá, ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún bànújẹ́. Iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò wá nípa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Òní kánjú kú, òní bá wọn rìnà sọnù, ò wá ní bá wọn gbé sájò lágbára Ọlọ́run ọba. Kó o gbó bí olúgbógbó ti rí gbó, kó o gbó bí olúgbógbó ti rí gbó, kó o gbó kó o tọ́ bí àwọn àgbàkan tí wọ́n fọwọ́ parí tí wọ́n sì tún fèrègì jóbi. Olúwaṣeun ọmọ Olúsì, ó yá jẹ́ ń bá ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. N ó pè ọ́ bí ológun ẹrú o, n ó pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, n ó pọmọ lọ́jọ́ ìbí òní yẹn bí ológun kẹ̀kẹ́ bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè nìwà, ọmọ àdúrúmádé o, ọmọ àdúrúmọ̀ṣù pẹ̀díyẹ jẹ́, ọmọ aládìyẹ ògògò mọ̀nìgà tó ń fẹ̀yìntì ẹ̀rẹ́ bí awó kẹ̀ǹgbẹ́ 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 ni wọ́n forí kí àwọn bàbá tirẹ̀. Ọmọ adìyẹ balókun, ara òrokùn, ara òradìyẹ. Olúdáre ìwọ lọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí, pupa tó mọ̀ sí òkúkú sí nílé. Ọmọ mo rẹ́yẹ tán wo rókò, ìgbà mo rókò tó ẹyẹ ti fò lọ. Ìwọ lọmọ òun ṣe ni, òun ṣe ni, òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ̀mọ́ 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 torí ohun tó ṣe ni ò lè pani nínú ilé tiyín. Ǹlẹ́ ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé máa gbóhùn ẹnu mi. Ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó sílé kó òyìnbó tó dé, òyìnbó dé tán lówó náà wá ń pọ̀ sí jọjọ, tó wá dowó tẹrú tó dowó tọmọ. Òòṣà òkè dákun jẹ́ ńlá bí onílé yìí lọ́ṣẹ́ ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó. Ìran Ìjẹ̀bú tí mo mọ̀ pátá olówó ní gbogbo wọn. Olúwaṣeun ọmọ Olúsì, ìwọ lọmọ onígbò máa dé o, ọmọ onígbò máa wọ̀, àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nínú ilé tiyín. Ìwọ ti ṣọdún òní náà, mo ló ti ṣọdún òní náà, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá, àlàáfíà àdàkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Every 18th of February oníjàṣe mọ nínú ayé rẹ lágbára dání wáyé. Wọ́n ní kí n kọrin fún ọ wípé happy birthday to you o, many happy returns, for you are a jolly good fellow, for you are a jolly good fellow.